ma musa loni kanuke ke lo le ma gbe lo le pe oh oh kini kadara mi wa si loni nu kini kadara mi baba mi iya mi yo ma bere omo re da mo dupe o okunrin ni mo bi o laila yo si tun ma pari e e jamo kadara ma bere yo si tun ma pari lada as-salat ألمبا مبروح النبوة محمد صلى الله عليه وسلم أيوم ونبينا دادا بيتي لوري صلى الله عليه وسلم إلوري ياي بوبو نبقى يوم ونبي محمد صلى الله عليه وسلم إلو في جاسك وقبعتي ما لرايك نلومي ألمو في سلوري ewa ko se dornisi annabi muhammad sallallahu alayhi wa sallam olon wa wole ni te yomboni baba wa na je agba olon ba ke won amin olon ba wa ke won amin afa won awon to bi afa won awon obi mejeji to bi baba wa na je agba olon ba ke won amin baba wa lagege almarhum radiyallahu ta'ala anhum olonba wa kewon amin iya ti baba to bi baba lagege olonba kewon amin baba wa esin ni obi wa to ko baba wa lagege awon mejeji to bi afesin olonba ke gugu amin baba wa rowa si fun sheikha na tajul adabi rahmatullah labata sunkere to bi oniwa si agbaye olonba wa kewon amin ati ya wa ya kewon amin ba ke gugu won Allahumma amin wa ya fi wafa nabi Muhammad sallallahu alayhi wa sallam ati gogo tin joku muslimin yan yakwata amin ran ba ke won amin bismillah ikul huwallah bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad amin gogo awon ta ban joku akin gogo afagba lori joko wa yi ati baba tun si lori joko yi ma tun ja afagba fun wa baba wa ri ibi olo ma jere pada sibu amin ba pada sibu ba so re de yan tin ri olo ma jori na ri amin atani tin ba nferan yi amin baba wa munirudi ti won se oloko afa wa nasir raidu wa olon jalo barke mi ri opo amina osoro kale kan oro gidi ni oni afa to wa pe afa pe ma bo ya jo ma jeun yi ah won kari pa afa ni oro gidi na raidu wa mc wa oro gidi lo wi baba wa munir oja dunu ohun lolohun kojo fun yin olohun ni je otu amina ola awon te tara awon jade amin ati gbogbo awon baba wa keta gbogbo yin la sadua fun afi baba wa ri bi afa toko won afi sadua fun gbogbo wa yin ati gbogbo member of I table gbogbo wa fata benjoko temi wa njo ma ke gbogbo yin ntolo mba se fun ilal barika ron ko se femi na amina ala quranul azim allahumma amin emi ni speaker loni agram kala abe ni house of assembly tolo mba yi emi wa ni speaker yato si bi won ti lura won ni asoro kini mo wa ki gbogbo awon jama'iyatu wa man nas illa min and Allah Allahu akbar olo wa se won kugo afa wa ma man nasiru in wa je na Allahu akbar e won gana ti jora won afa wa nase olohun to ko gbogbo wa ijo fun yin matuwa kalodo yin amina wa tayin o wu ti gbogbo won fi pe a se lodo e ma eh dapo olohun ma je huru wa be amin
Ola fa yin waju Olorun. Allahumma amin. Ola won tun pin yin waju Olorun. Amin. Gbogbo yan ki awon afa wa ti won wole bo. Gbogbo jama ki pupo pe ma wole. Gbogbo awon jama dide o pe ka awon baba ma wole. Allah. Ola mo sabun wala al baba yin o. Amin. Gbogbo jama ni won ki yin pupo. Akramakallah. Allah ke se wa si kankan aki gbogbo yi gbogbo saju gbogbo e ike ya to la to pe o ala fi ya lo po lo po ike ya to la to pe o ala fi ya lo po lo po lomba to bi o ka ike ya to la to pe ala fi ya lo po lo po ko lo pa funura yi mi oni wa sin agba e afa wa dada apara si bo lomo jo wole afa mi mas jo ba afa mi ati gbogbo nto bi ami ike to la to pe o ike to la to pe o ala fi alopo lopo oto wa bodo ya to oni wa sin agba e afa wa dada bismillah inna atayna bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fa salli li rabbika wanhar inna shaniyaka wal abtar ami ami olohun be lara afa naziru tin je mosiki afa wa igba keji afa wa abdul fatah igba keji afa wa nasir eku tituko egbe yi olohun ni jo subu amina fati na ti bere nani koribu bo ti bere nani ainu na'imi bo ti bere nani ibadur rahman bo ti bere nani ansaru din bo ti bere nani ansaru li islam bo ti bere nani oso gerege ba ti sonu sharia ti lal janna ro so asila ba wala fa nasiru awon alakowe koda president wa bi ba so rin si inu we yo ma wo nu we yo ma so ni afa da siru solaba ko gbe we dani ma kola re ko gbe nkan dani ni kan so oro lagbari ni afa da siru olohun ni je ku amin ora ti ko ni je mi no ku atana baba wa sami amin ofi olohun ajikadara mejeji olohun ba yana re Mo ki afa elekun afa dada mo bi youngest alpha afa wa isahaka olon wala shekana abdul qadir kashaf allah usrahu sirruhu ikole wayi olon je keri okodele amin ola won tun bin waju olon amin mo ki yen magbo foju ni ofi olon inu alquran na lo wa ofi olon inu alquran na lo wa nje agboye agboye ofin olohun and destination ati kadara eri gbogbo ala papa ko le nbe gbogbo wa ta juko yi atela ko le wa wayi afa nasiru fun awa jamiyatu wa man nas kadara re ni nbe lori eyi baba wari bi nbe lori kadara won tori pe oto laye wiwa oto ni wiwaye da kure da wada akramakallah e bo nu ka ba ki ma wo ni bayi oto ni aye wiwa baba wari bi mo ti fe ri ni afa wa sahaka eda loni abi badaye I want to be a lawyer, I want to be an architect, I want to be a journalist in kanka, I want to be a judge edo ma ru ko mo fe ri bayi ngba temi na nbo ke ti ke mo so pe olohun mi badaye mo fe jafa kadara ni mo gole be na le yin afa ta joju ko won yin kadara ni makaniki kadara re ni bo ba lo se bi awon paso won le oloko to rohun re oni dun kadara ti won nu kada bo se pe wa shuara wo ya tabi wo mo le gauna
kadara wọn ja ko wọn mọnu be na ni carpenter kadara re lo tele waye bo ba fe yiyo so a ni ki okun se kadara re nu kondo to si musiga fa ti gbogbo eyin owo waju pari kadara re nu pe o le po ti e oni daadari kadara ni agbalagba to si ere leko nitori owo kadara ni ama nti mo fe ke gbo yin ni pe ofin olohun kini jo ofin olohun ri be ba da e lo si mi e gbodo pa mi ti ofinu aba blaziz oloje be ba da ye e lo si mi sallallahu alayhi wa sallam a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa aqimis salata wa aqimis salata iwa nabi sallallahu alaihi wasallam mo paola se ma kirun bo ti tona opodo firun le ofinu wa aqimi salata ma kirun opodo firun kikile se jama ma ko fi olonu awon afa torika sheikh anabil kadiri ni won joko yi nje rinu tira jab gadi kan gbe ba se la ilaha illallah uye kan ko ma kiru awon se wuri kan be a se wuri an be ba se la ilaha illallah uye bayi ko bodo kirun ko sinu tira sheikh abdul kadir afagba wali olohun a sheikh ibrahim an-niyad yes ko sinu ti e na bi e ma kirun ito bolohun ti fi so fa nabi wa muhammad sallallahu alaihi wa sallam wa aqimi salata ehe tawafa innari wa sulifa min al-layli innal hasanati yuzibuna sayyati haka igbal qur'an zalika dhikra lizakirina ofinu akaramakallah boti wa jo fi olohun to nja gboye mo a gboye mo eyin wa man nas ne je sa tedo ofi olohun ta lo ko pe nu wa afun ni wa si nje bo ba de waju oba o le soro soba iwa to ba wu ti o da ju le so emi morira mi emi o so mo mo ta fa mi mo so fo ba be ka bi esi o ah eku di esi bi kan nbe won na ko ti pe won pa mi bi ti e koje ni won pe won pa mo ti koje yin o pe mo gbe ah wa lo le soro ko mo soro pe nkan kan o le se hun nba ti a le se mi duro yi bi n ba ku e gba pe ku olohun ni asiko to komo mi nu àwọn pé wọn fẹ bu ẹsẹ rẹ ọ lè lówó dé bàbá bù tí ẹ sì lè bá ọ bàbá bù àwọn pé nígbà náà kò ní dìde a aago mẹta lè fi dìde ńlẹ ń bá sùn ta lè tí ó ṣe òfin òfin ọlọ́run ta ló dé wájú ọba tí ó sọ nbìyìn ta ló dé wájú olówó ní ti kọlẹ́tà sí gómìnà kọ̀ọ̀kan lu wọn ní stéètì wọn pé ẹ máa múra àwọn àlejò ń bọ̀ wọn ló jẹ̀bẹ́ owó bá dí àdáwòdé èyí tà tó ń gbọ́ ní sínú wọn lóhun kò bá díà ẹyẹ ọmọ ìyá wa tẹ̀bẹ́ bá díà ẹ wọ́n sànù ilẹ̀ sì ń bẹ́ lọrin bá ẹ máa kó owó ẹ wá kọ́lé. wà á kí mi sọ́lẹ́dà wà á kọ́lé. bọ́lá fa ìnáyàrí wà sùnlẹ̀ ìfà mínà lẹ́yìnlì. àfà násìrù àfà gbogbo àwọn wa mà násìrù. mọ̀bí àtẹ̀mí àtẹ̀yìn òfin ọlọ́run ta ló kó o pé mọ́ lára ìyàwó láti kófin ọlọ́run pé ní abiláró ọmọ ìwọ bàbá ṣé o sì tọ fẹ́ràn jù nínú àwọn rẹ ṣé ọ̀kan lọ́lọ́run ni ọ fẹ́ràn jù ní àbí gbogbo wọn
ato ta lo di gbogbo won ofi olohun wa da iwo omo ejo ti de ko owo re de lo to financial baba re nile atiya o tin ri to na o de lo to financial si won le wakati mara run je npe abijo ni kan ba kura dugo ti won su de teje teje wa mu gbogbo aso e matala se wa kun e mo tun ma fira won se ah ah bros gini e wa le yan ah omo ya mi o ri bo won se di la mi di de ni se gbon kan to je wa matala se wa kinunu bo ti di la mi di de e ru wa gba pe jo kan ni o kan won na ijo kan won na ni nbi alu aye ni loni e jama ofin olohun afa na ta lo nlohun te lo fi olohun ma afa won afa gba awon eru olohun awon eyan olohun yato se mi ateyin awon eni olohun iru awon afa wa ri bi won a baba ro na wo lawa ni won yin awon lo seku ta lo te lo fi olohun ma ta do de bi ati soro ti o sododo e ba nka olohun ko ke baba lagege awon ekun afanu ami Olorun ko ke baba wala je agba awon afanu amin atamo biru won biru won biru won biru won ko kan na tun wa nbe ba tin soro yi won okun leni ka ti sododo fun pe ofin olohun ni o nto olohun wi ni o agbo yi ofin olohun wa dadara gbogbo wa safa ti won ko maka fun omo kewu nbe leyin ebi marun afo fun gangan nu omo kewu iyawo ofun aburo yawo e ofun nku meta ohun na mu kan oku meji baba to bi yawo kilo ka pelu baba yawo re npe ko to mo lo maka ti eku baba yawo re nteri o nse in ro wa si fun abi rohun fun o ma kewu re lo fun ofi olohun lo tele hun allah wa aqimi salata baba na si ko to dale yo fa innahari wa sulifa min al-layli إن الحسنات يذهبن السيئات ذلك ذكر للذاكرين إن الحسنات يذهبن السيئات ذلك ذكر للذاكرين إن بعض المسلمين مجدني يعني الله أكبر الله أكبر kilo tolohun ma eworo to so ti eyi se pe ko ni se ale te lo fi olohun ma ta lo luwe to te lo fi olohun ma mo fa siru masalasi e won te nje je deru olohun ba won ma oloye ti nbe nsafu waju oye ke le da se npe ah ah lara na ton gbe gun ibari yin be yan oye safu waju mo e be ru gbo e le so be mi ri mo so wa aqimi salata ma kiru iwa nabi tarafa innahari wa sulifa min al-layli e ma gbon kan innal hasanati yuzhibuna sayyiati zalika dhikra lizakirina eleri jo woye makata n fun olododun ama ti mo pe jade wa e jade wa ti won si nbe nu ile ama ti ko ma polowo e olumu lo mo kan nu won ri be ba bi mi o ke bo lohun ti ni to le mi nto be ba bi mi ogbo mo kan ta won yan fun mi ama ke wu mi ni lo awa ni ita ku le nbe ko lo nbe mu si olu omo lo atun mura mi bayi kamaru na ni tun mura nlo ni apo be òun náà ń bá gómìnà lọ gómìnà ni wa lọmọ ní ọmọ kéwùmí ni ó lọ òfin ọlọ́run là wá ń tẹ̀lé láyé fi ń da báyìí ẹ̀yin tẹ́ bá já ṣáájú ẹ tẹ̀lé òfin ọlọ́run. wà á kí mi sọlá dà. ọlọ́run ti ń pa nẹ́bí láṣẹ ọlọ́run sì ń tún wá ń pa ọmọ láṣẹ ọlọ́run pa bàbá láṣẹ ń pọmọ láṣẹ òfin mi dọwọ́ yín. Iwo baba ofin olohun ko to le yowo po nu oro omo re o di bomo ba do mo goji odun ni won bi ta lo to goji odun mo ti fi yowo ni so mo ti se ko lo ti do goji odun ti baba do le ko na le we so ti to goji odun alquran ni nu ni ofin nu afa na ti nu
And Jama Waman Nazi, if you don't understand the Allah decree, Imboni. Talon doesn't understand the Allah decree, Imbo. Talent talk of your own in Uguay. Abo Cotolo only to Leto, Yaometi Lonio, Metalonio, Mary Lonio, to Dada. Mabu when the Kafenica. Anegwa Muhammad sallallahu alayhi wa sallam aniyama ya ibi loni sallallahu alayhi wa sallam ba nabi bara singleti karuni tala yuko singleti mulape juu ila nabi uwa wanule ya diya Aisha lorunu sita inule ya diya adija lorunuka lape juu singleti kansi mbenule Aisha anabi unilo umuti nule Aisha anabi wana walumi yo tu wa fi konuli adija inu adija na ma dupe singlet oko mi belodo mi gbogbo ata jojo ko ita lo tori lara awon yawo leyin awon baba wa palagba won yin elomi iyawo re to ti logo isi tun se lorun lare iyawo to run kan olorun ni ko da boke yin kan lenu e ti won o le yin wa olorun ni e ma fe yin kan ngunra yin ke a wi ba ko na ba jadi olorun ni e ma se be salata tarafa innahari wasulifa min al-layli innal hasanati yuzibuna sayyati oya imore zalika zikra lizakirina waqimi salata ibi mo fe duonu iwan nabi eyin shege eyin halegba eyin mukaddara eyin mukaddami embole ti ri pe baba ti se la ilaha illallah iye tausabai makiruma ole mukaddami wa aqimi salata tira welo wibe tarafa innari wa sulifa min al-layli ko eyin jasha iwan bi ofin olohun se won o ti darun se wu ti so fa won mo leyin e wo yi omo tun ni leyin boya bi ogorun lo ni ton si ntele won si gba fun bi gba fun ton si gba fun ehin jama la ilaha illallah ni to ba ti wi ni won mo se ile fi ropolopo nkan laye nu ni le fi ri afa on popa omi adua girisi adua takada adua pe kun ma adua baba ya ni solo mo tun ja ma ri ri ki adua obi adua gankan baba wa te joko laarin wa awon gba teyin lo bo bi ti wa yin bo le ti ri ina te na onireki nkan ki nkan wa daye latara imi mimo bo ba ni mimo lo ko mekaniki imo lohun na mama wuri ku nkan ma tele o leyin elomi tu wa so alqurani la ilaha illallah muhammad rasulullah kam dan waju olohun so yan jugal kiyama ofin olohun wa si danu afa ni ohun ma gaga o o si nijo se le ko yi be yan ba ya wuri yo nijo amu wa la yan ko tele awon ko tele to ba yan ba ya wuri to ba bo to ko to le to ku patan nikan to wa we lawani yo si nijo wasiwa ile oda salatu labi oda salatu le oni jabi oni jo oni e ti pe wo ya na mo wa ni tell o ije ta amsterdam mo wa de nigeria oru mo mi o eri ibaje oru ba mu o pada so won lo ku be o wa kimi salata e bi lu ba ti eni tarafa innari wasulifa min al-layli e bi ni sa o be ouna oda so si le business ni kese kankan tori olohun ko business ni ohun ti ri pe ogo ona nbe nbe kini owo si nbe nbe ohun o se wahala nlo tajita kankan ki mo won ma joko ni wa si wo kini eyin olohun ama yin ti pe loni won ma ti alaya yin bi be ti olohun ti to ti bi mo oye wa bola wa lo afa na siru ki lo dale yi ofin olohun nipa ti nkan wo kiri mo ni ah ala understanding ala degree and destination e wo la wa be retreat
Elagun se joba tele fi ofi Olorun se joba tele ese luyin daada kenikan ebi omo pa enikan lori owo te n ba ni gbogbo omo orilede yi lo leto sowo yi ewo oko tawon ijoba n gun ewo le tawon ijoba n gbe ewo hospital tawon ijoba yin lo bo ma won beri omo won ba yi to mu gbo teri e daru all hospital tan gbe lo ni Israel abi Germany awon ti wa awon tawon ti won ba yi lori ko si awo ni awon tawon ti won ba yi lori Nigeria tojo omo Nigeria aro awon alu won fe pa won ro rawo to sukan baba yin ko ma se daada tin ma mo pe ah wa la won se ni aro yi o baba yin kinu won wora e ti rerin tan won ni ti rerin ah mommy mi mo pe kini ye talara de mi si o o fi olohun da won abi se ni di omo won fi se ni di omo lu abi male o fi olohun da ofin olohun da lara ajoba ofin olohun da lara awon asaju ofin olohun da lara awon civi mam ofin olohun da tafsiri woni ma gbo na bi se abalagege won tun won so n to ba ye ki won so tafsiri woni aye kan ni la bi ola olohun ko ke lo ti gbe moto wa fun babalagege babalagege a tun lo gbe fe le mi tin ba tun wa mo ipun yi tan na e da tun dale ni se bo se mi wa gbe mo ipun yi tan ni gbe kale ni awa afa asin gbogbo won ti je dodo ko so dodo mo gbogbo afa nu gba loni won ti tenu bo dodo ko so dodo mo olohun wa yo awa kan awa tolohun wa yo ta nso hun ayan ma pe elemi ni o ni aya buru bi oda amon to gbojule baba re mo gbojule olohun ti ni a je ile mi o mo je ti nge eku eyin te si nkuro ki na te nta won e ni nta ni nintani afa na siru en jamu ye tu woman na sinte oro te dale ye soro to ye kaya si yo tabagbon yo tababo o fe olohun ta lo tele mo e dafun en so le ke mo ni gbogbo e latowo bo iyawo meji to ni abi meta eyi to kale yun o dodo e mo te do sporo mo dodo e ni o fe olohun o fulo run ti e o mere se ko mere se e ba ara yin le gan be ti ara yin ko na inu ri o dun e ke se pe si kira to se wa de to o ko go bi o ke ni o wa ran juma olodun ni rara o ti se mi latare o bo ro ki dede ni o be mi a wa afa ti pe alaji a e ma se se wa si se bo ron ti ni to ni a fo wa mura ni bi dun ni kini ni kini mọ̀dé ń fi àwọn tí fi ṣe wá sí bọ́ sọ̀rọ̀ mẹ́lẹ̀ àfà òfin ọlọ́run dà. Wà kí mi sọ̀lẹ́ dà. Ọlọ́run ni wọ́n máa òfin tiẹ̀. Bàbá rẹ̀ jẹ́lẹ́gùn ìyá rẹ̀ jólóòsà. Ọ̀gbọ́dọ̀ bú wọn. Ẹ̀dá pé mo wo òfin ọlọ́run. Ọ̀gbọ́dọ̀ bú wọn. O sì gbọ́dọ̀ sí pèlè wọn. Bọ́dà bí ìyá rẹ̀ bá jàjẹ́ ìwọ ọmọ mo pa ó ẹ mọ òfin ọlọ́run. Ọ̀gbọ́dọ̀ pé ìyá rẹ̀ lájẹ́. Tọba kásẹ̀ sórí ìgbìrì tọba sùn ọ gbọdọ̀ gbé àrájà wàlẹ́ mo ti ba ilé náà ọ̀dà ọlọ́run ló ti ń sẹ̀mí bó ti wí o ti ń sẹ̀mí fiílẹ̀ pẹ̀lú èmi ọlọ́run fiílẹ̀ pẹ̀lú èmi ọlọ́run ìwọ ọmọ rántí pé ya ìṣe wàhálà ẹ lọ wo súrátù lukman abámilégo abáǹsà ọmọọsẹ sàlámùlá àlẹ gbá òyìn ẹ wẹrí gbẹ wàfà. Ẹ wo siga lẹnu afa salamu alaykum báwo ni ààrẹ sábì lánà afa nuba ó ti mu àgbo wà létí ìwé yóò wà tuyọ yóò wà nípa bí ìka lábẹ kí ló dé ayé ayé àfọwọ́bà fìlẹ̀ ọkọlẹ ọtàn mẹ ọkọlẹ ọtàn mẹ onílárí ọfàyẹlẹ onílárí ọfàyẹlẹ ọpọ ilẹ ń rọ ọfàyẹlẹ kò sí ọgbọn tó fẹ dá àjọ fàyẹlẹ ni allah ń bọ nbí kádàrá o wọn fi sọọlù ẹrí hamalati umuhu ìyá rẹ olóyún rẹ wàhánà lórí ọlẹ àlá wàhánì àtàrí wọn fi sọọlù òfin amẹ́ni afẹ́ nasiru ẹ̀yin wọn máa nasiru wọn fi sọọlù òfin amẹ́ni ó ti wá fún ọlọ́yin for complete 2.5 years
Odumejiabo. Abiju belo. Beni. Lo fi fun loya. Eyan bi amaye ku se. Ani shukuri li. E ma wa gboro. Wali walidayka ilayya almasiru. Baba wa ri bi. Olorun to ni ba yin waju bi kewu ti kewu fi wa ke. Dakun Olorun to ba di bal kiyama. Ma je ke wo lagujare leri yin. Ani shukuri li. Ori. Afa na se. Olorun wa ni ah iwo ma. Won fun oloyan, won fun gbogbo e. Emi Olorun mo da gbogbo. Oraye wa. Oraye gbe. Olorun mo pe afa lagbaya ni nlo yi. Ah ah. Ani shukuri li. E wa gboro ewo to fi be. Ani shukuri li. O dupe fun mi. Ani shukuri li. Ani shikurili o wa dupe fun mi odun wali walidayka bo ba dupe fun mi ta baba waribi al markazi bo ba dupe fun mi ta wali walidayka ani shikurili wali walidayka ilayya al masiru ase bo ba dupe fun mi olohun to wali walidayka wali walidayka eyin ewe wali walidayka baba re ati ya re dowo re dupe fun won e wo fi olohun baba re ati ya re dowo re dupe fun won allah baba ko le to pe fun baba ati ya o se nkan kan ani shukuri li wali walidayka ilayya al masiru sinu owo osore ani shukuri li wali walidayka ilayya al masiru wana waya ani shukuri li wali walidayka ilayya al masiru allah ewo lo ani shukuri li ani otupe fe mi o ani ewo ani shukuri li o ani fẹmi ọlọrun wali wali deika iyare ati baba re dupe fun wa o dupe fun wa dupe omo to omo dupe geto ya dupe ko mo suki won mo sun dupe ko mo ti je won no sugboro je dupe ko yona ka won ya to je dupe bin la ilaha illa allah ani shukuri li bani masiru etuma wa gofin olohun olohun ni ilayya al masiru odo mi le nbo o odo mi la bo gogo yi aya kan tun wa tele wa injadaka awon aya re ti mo wa wi ati baba re yi ti won ba wa nja ologun ala atu shirika bi pe ko dan ka po mo mi ko se bo pegbe mi olohun ma laysa laka bi ilmu ogun si o ni ma n pare fala tu jeuma iwo ma e wo fin fala tu jeuma o bo lo tele won wa sahibu ma fi dunya ma'rufa wa sahibu huma ma wa ba won lo pelu da e ma wo awon ofin laarin oro fala tu jeuma o bo lo tele won o ma ba won gbe egun ma ba won sebo ma ba won lo sun sogo ma ba won kesebo gomina oyin abagbe won npe to sun gomina ki gomina won na ti wa lo je ko wa kan si a nbi o sun sogo e wo won no television for later yiga e wa pada si bu gomina oyin ase ika madu kan olorun ma mo kilo olorun pelu ka madu allah oba won na atoja bi kin onbe ona tu joko nbe a kan wa nki won wa lo gbogbo
omi soro e isi ti mo wa o ko le ba won ibi na joko mo ni olohun ni je wo yoko isi ti mo wa ohun oro mo gbe wa mo lo du ti mo no ni ri gbe wa isi to hun wa ohun so ti ni mo ni o gbogbo odun o ma so ti ni wa ipe mbi osogo osun osogo lo ti wa ri lohun lohun wa ela pe we awon eda kan eyin jama o wa dabi yeye tolohun so mi lohun ni so mi lohun ni ba ti wi osogo kan wa laarin wa yan yin olohun se nkan si lu yin o gbogbo awon afa ko lohun o sa na awon afa to jo so omo osogo ki won ori osun yi pare mo ti ma wi ku wi osun osogo gbogbo awon ope o eyin mejeji lejo gbe o ai ja ja ka awon yan re ba nje ologun ala tu shirika bi ma laysa laka bi ilmo ko da nkan ko mi olohun nipa to si ni mo npa re fala tu ti ruma o gboro tele won wa sahibu ma fi dunya ma'rufa eyi wa man nazir olohun wa ni wa sahibu ma fi dunya ma'rufa wa ba won lo laye pelu daada sori fun won se daada si won kan won le ke won ke won babara won tun ti bo tin degun na tun ti bo tin lo jo pelu leke ti won wa owo ti won jo mule ni bi osun osogo won na ma ba ya re ja tun ko wo ke ma tele ni ama ma si dada si what the be sabila mana anaba ilayya e afa baba ri bi e wa wo olohun ofa dada ma ilayya mariji uko e fa yuna bi uko bi ma kuntum ta'maluna ase olohun ni wo mo ofiti wa fun pe what the be sabila mana anaba ilayya wa te loju ona eni to se para ho mi olohun tẹ̀lé ìwà fà sí àkà yìí kọ àsìkiri pọ̀ bá gbọ́ tó ní mọ tí ń mú ọjọ́ gbogbo tí ń jẹ́ àrùn láìla ilẹ̀ láàwọ̀ ẹ̀yọ́ lè sọ tí ń bẹ̀rẹ̀ láìla ilẹ̀ láàwọ̀ tó gbé bẹ́yà bá ti ń wí o lè kọ́kọ́ gbé báyìí láìla ilẹ̀ ńlá ńgbà tó wà pẹ́ láìla ilẹ̀ ńlá yóò sì máa bá amúláyè ṣe pé wọ́n lùlù ẹ̀yọ́ lè sọ tó wà láìla ilẹ̀ láàwọ̀ kó sí ọlọ́run nìkan yìí ọlọ́run nìkan nìkan yìí kò sí pé kọ́dà bá fọ́jú ń wí bàbá yẹn ní màá ṣe rí báyìí nǹkan òun bẹ lára láìlẹ̀ àìlẹ̀lá ẹnìkan ọmọ bí ó wà bẹ́ẹ̀ máa wá tẹ̀lé irú àwọn tó ṣe ní padà sọ́dọ̀ èmi ọlọ́run tó yẹ gbogbo ẹnu wọn láìlẹ̀ àìlẹ̀lá gbogbo orúkìnù wọn láìlẹ̀ àìlẹ̀lá gbogbo àìnù wọn láìlẹ̀ àìlẹ̀lá àwọn tí máa wí pẹ̀lú inú kan kankan tá bá bẹ̀rẹ̀ ẹ̀rí ojú wọn sì yàtọ̀ dede igba won re o ti ara mi se dede bi ti se ri la ilaha illa la ilaha okay gbadun ni afara lagi e ma se la ilaha we ma ko jono ah ta n be nsa wi la ilaha illa la la ilaha illa huwa la omo wa gba e gbadun ni jeri omo omo lomo muridi se won ehan na a muridi to ko le ina dede ni nígbà ara wọn lọ lórí títí gbogbo mọ́tò wọn máa gbá nígbà tí yéé sáwọn ọmọ union dáyìlá mọ́ kálíbà ìdáyìlá ńlá bẹ́ẹ̀ náà mú gbó ní àmà ẹ ṣiṣẹ́ sí ọlọ́run dín nǹkan mi gbogbo òfin ẹ tẹ̀lé mọ́ rádàrà dá lókùtọ̀ mọ́dàmọ́ wá dálẹ̀ kálukú sáfẹ́ lówó kálukú fẹ́ lóókọ ẹsì gbàgbé kádàrá ẹni abá ni yóò lóókọ ni. Ẹ̀yẹ́ bá ní yóò lóko ni ọmọ wọn ara rẹ ni bẹ́ẹ̀ sì kan bá ń dúró lọ́wọ́ àfi kẹ́sì kan ó dúró bẹ́ẹ̀ sì kan bá ń sa eré lọ́wọ́ èyí tí o ti mèrè sako dúró ni bẹ́ẹ̀ bá ń pẹlẹ́sẹ̀ ẹ̀jọ̀ bá ń wọ́n sa pẹ̀lú èyí tí ń sa àníyàn kábùkù èyí ń lè mí wò bá a bá sáà sì ní bẹ ọlọ kíw ni. Mo kíw mọ́mọ́ wọn ara mi pé n lo tiẹ̀ lọ́wọ́ nù èmi lọ́kàn kọ́ bá lọ. Mo dúró ni mo dúró lórí láìpẹ́ tó ọlọ́run ń lo tiẹ̀ lọ ọlọ́run ọ̀rẹ́jọ́ dàrú bẹ́ẹ̀ ni ó sì ń lo tiẹ̀ lọ èmi náà ti ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn kan bẹ lẹ́yìn tèmi náà tẹ́lẹ̀ bọ́ báyìí lọ́wọ́ wa gbẹ́ngbà náà
La tadilu fa dola la tu
funono apa nti ro gbe bayi kullu dusturin gbo fiaya siwa o batilu tabati ya to sal qur'an batil nonsense ni la tadillu fa dalala tu funono edagu bo ba ti gba kadara gbo o si mo ara re bọlọrun ti ko la gbajanu bọlọrun ti ko ti mi ni la yarud al qadaa illa du'a ko sin to le yikara ro lohun pada afadua bo ba le sadua njo lohun ba ni o si o o le ma si o mo to ba le sadua amo to ba le sadua adan wo lohun kanu to bi kan atufi olohun ati kadara bo ba lo pa ofin olohun to tele Olorun wa mu o pelu kadara kadara Olorun o se Elomi jaye lowo nisin afa na sin latara kadara kadara ti e ni pe kokon ma jaye o ba di role o to si kadara telomi ma jiyabo eh Olorun pelu ola nisin beda ni waya nisin ti o lo to ba ya ko poyo ya wo ko gun o kadara waya nisin ẹni tí ó tún ju dangote lọ ń bẹ nísìn láàrin wa níyìn kọ mọ rẹ nísìn àìwò kádàrà ọlọrun ó ṣeun tó fi pamọ bọlọrun bá fi kádàrà hàn wá ni ẹnìkan ò ní ṣerú ara wọn láyè torí èyí ó ti wò pé ókè ókè ìyá 2020 ni ń múdù ẹni tí ọmọ gbádùn ayé ni ọmọ lọ yáwó kíni pèsè ẹlápẹ fún mi ní 500,000 wọn gbádùn máa san ìyẹn ti mọ pé ìyá 2009 lòun fẹ lòun òdò lówó ebi kádàrà àwọn ni pé pánká oṣù ọ òun gbọdọ lówó ni bí ọmọ lọ yáwó kí ni kọdà ó lè ní àyàgbọlọ bá fàtọlọ pé ẹdàpọ̀ yá mi ní 5.5 ní sàn ìyá 2009 ẹkọ kalẹ ọlọrun wá sí òfin kádàrà àwọn agbálẹ. lókun tu ajabu mi ṣe ìlà ajaba ni sayul fata wa makabun la ule qadaru ma wa sari on sari janasi ni wa farabale la kuntu ajabu min shay'in la ajabani sayul fata wa makabun la ule qadaru ya sali fata li umuri laysa yudrikuha se pe emi je nwo yi ajabu mi se iba sim malara nkan kalaye ni la ajabani nti o ba simi le maju sayul fata oni ma lo ima bo omo okunrin wa wa makabu la ul qadaru oni kadara re si sapa mo fun yi yo lowo ko ni lowo ni ko ma yo je eyan ko ni je eyan ni ko ma yo seruku na ni ko ma yo fa ye wo na lasan ni ko ma elomi kò rí jẹ yàn nídìí kéwú ó sì rárí má kéwú ní sì ń kí lọwọ kò sì ní jẹ yàn díẹ elomi sì ń kú kẹkẹ márúwá ní kí ní ilé kò ní sì yóò sì dó lówó kì í bọ́bá mà ní kò ní kẹkẹ márúwá kan kádàrà ọlọ́run fi pamọ́ ìwọ tó bá tó gba kádàrà gbọ́ pé ń bẹ yá máa ṣàdúrà. ìyá sáálí fàtà ọbẹ̀ èèyàn máa wọ ní ọmọ rí torí kankan nílé nǹkan náà bá láyé láyé. láyàntà ìlàkà àtà yàntà ilẹ̀ afárú. gbogbo tí sì ń lé ní kò ní parí ẹ̀. tí bá kò ní poli tí bá ti ṣe ond asnd mi tán máa cross university máa gba ọ̀rẹ́ wọn máa wò ó. First class mo fẹ gba nisin gba tan layila layanta izaka kò ní parí yìí ni hata yanta ilẹ azaru tí o fi tún tan láyé. layanta izaka
hatta yanta ila atharu era ko ewo kadara afa what go in bakadara destination elo mi se woli ma o ke wo se sada na ko la ilaha illa huwa ni sahada la ilaha illa huwa ni sahada la ilaha illa huwa asaki la ilaha illa huwa ni sahada la ilaha illa allah kalu kun jere si ran yi olohun wo ke o kan se faaji lo le ke uni o ma jagwe biji ni la ilaha illa allah oh ebi lu e kan la rin badagiri yin se wa si badagiri bayi na ni la ilaha union wa ni ngba to kan ohun ti o we lawa ni mo ni won lo si ke u mo ni ah egbe mike mo ke u kan fun mo ke gbo en jama in ke u lo ni to si la ilaha illa allah os ni fasaha o ni chairman union ewo kadara olohun afan benu alapata ke ya ni baba gya olohun yo so benu atada e jama wa ma se wa si fun ara re pe kini kadara ti e be mi ti duro yi kadara mi ni lo yi tokko mimi ni won lo ta lori e won lo re lori e ore lo gboro yoju ota gboro yoju pota ba yoju ti o baje ko ja fa ti soro inu ile yin olohun denu jo mo kun yun yun ni ni mo tan wi be mi ni yoju lo run amon tin wi ata bo wu wu ni wi amon tin wi boya yahu la ba si wi te pe yahu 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 boya ta fa wi yan gbe wu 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 won wi e ma wo lohun yo si lota latare daraka ni o lota daraka rara ni o lore wo ma ya mi wo to si jito lo lo su la iya gbe kadara ti e na ni yo lo ka yo lo lo su ni ko si ni iya gbe yo ti e fi ni kadara ka mari ko si ni iya gbe ko si ni ku nbe kadara ti e na ni koro won bo yi pada si dada amin en jama abori afa wa pari oro on fali mari huma asha fali mari huma asha eyi wa man nasir afa wa nazir afa wa fatai baba wa sahaka baba wa ridi baba muniruddin gbogbo eyin afa fali mari huma asha fali mari huma sha omi yan ma se mi laye mamududun la amalu eru eru si wa po eru yo wa po eh to ba di 19 kini ni wa se yawo ma mere ri baba se yawo won tan ile tara agbara olohun ka lo sare eh ara omo garu fali mari huma sha ikoti mo wa yi insha allah yo mo ro fun re yin nto dayari sino kan re baba lo le leyi agbara olohun ile tin ben tanke insha allah ka lo jiban tisan re ta ba tun ri ka ma bere re ko ma ba wa tu jo block ogun njo nkan kan fali mari huma asha fali mari huma asha iyo ma be yo ma se mi laye mamudu ko la o amalu apa yo ma roti e yo gba pe kada ro lohun insha allah mba ti gani ti se yawo yi ta fa mubarakun ti se yawo yi insha allah taba di ya 2010 kem no se yawo olohun mo ko iwo won oni ta tenti ri lara ti e tenti ba mu je ni won ta fali mari huma sha eh mamudu ko la o amalu agba te eru yo wa ni eru nkan to fe se ti o po kan ni wa nafsu wahidatu wala mutantasiru eri wa nafsu wahida wa nafsu wahida lori emi kan soso yin la ru gugu ele leri o fe kole o fe lowo o fe ramato o fe kenu ri o toro o fe ko ma bo kili o ma ro o fe ma da oro duro di o like lori emi kan soso yin na kada ro lohun si ti gbe ah eyin wa ma nasir abori asio olohun to ni kadara gbogbo wa ta nbe ni e ma wo kankan wa e wa wo kan yen fi wo olohun wa
si bo are ma mo sa loni kanu keke lo le ma gbe lo le ko o kini kadara mi wa si loni nu kini kadara mi baba mi iya mi yo ma bere o ma re da mo dupe o okunrin ni mo bi o daida yo si tun ma pari e enjo kadara ma bere yo si tun ma pari iya mi baba mi yo ma bere o ma re won ki pe o ma ni o din kan laye to lokiki o ma ni lolohun wa je o ma pari awon to bi iru temi nu kadara temi nu a to bi mi ma bere mi emi na ma pari mi ọ̀rọ̀ mọ̀ bí ó bẹ́ẹ̀ni kò sí bá ọmọ mi náà á mi àtàwọn máa tèmi náà mo ti wí fún ọ mo sọ ọlọ́run kọ́ máa tètè pa mí tó bá wùkà lùkú ní kọ́ tọrọ mo ní mọ́ tètè pa mí sì jẹ́ ló pẹ̀lú gbádùn lérí iṣẹ́ rẹ̀ yìí lásìkò lérí ọ̀rọ̀ rẹ̀ yìí náà táyé fi mọ̀ mí náà ni kí n máa bá lọ bẹ́ẹ̀ fa mi n bá lo wọ́n. Mama dudu la o amalo wa nafsu wahidatun wala mutantasiru baba wa aribi almarkazi aya ke yo sadua e wala ndo owo ni ala ndo opo ala ndo owo lo kun iya re sin be laye bo se da ala ndo se tagba to ó ní ìyàrá masari ẹ báyìí òun náà sì ń lo ayé ó lo ayé kan ṣoṣo yìí náà ẹ wo ikọrin olórin mi àníjọba pè mí lélẹ yíjó náà ayé tí mo fi ń jẹ gbàǹjà ni tòun ti bẹẹ náà ó kú. fọlìmáyò máa ṣà kádàrá àríntà lèbi wé. wọ́n mọ̀ nára rẹ̀ ọlọ́run tó bẹ́ẹ̀ ó tó kádàrá tó ń dáadáa ó ṣeun ọmọ kankan ṣáájú wọn wọn lu ayé débi tọ́lọ́run ló tó wọn sì wọ ọsẹ ọlọ́run fọmọ àwọn méjèèjì ó fi rọ́pò wọn. bá a bá wo mùdírù marcus habibu láàfọ́ máa fa ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni babalájẹjẹ òkú babalájẹjẹ ń bẹ ní hayatu barisaki bọ́ọ̀bá sọfíyùlá alikamari dina habibula owó tí ma wò pé halifatu ladabiya la ń wò yìí bàbá wà láyé àgbòkù wọn bẹ ní hayatu barisaki yà á pẹlú babalágege ọmọ sí fàájì ẹrí pé gánà ti ń dùn nísìnyí ọlọ́run ti ń gbé ẹnu àwọn tí ó dùnkù lára wa marikasi àtàdàbíyà ni àwọn kan ti dàn kárú wẹ́ sẹ́yìn kálukú ni ó parí méṣà àwọn bá bẹ́ẹ̀ baba mùdírù marcus n tó kù tí babalágége ó ṣe làwọn ń ṣe lọ yìí wọn papò fún baba wọn wọn rolé baba wa kàlí bọ́tù ladà bí yà ńlọrin àánà gba pò fún baba tó bí wọn baba wa kamalu dín ọdí aláwọ ta ala ni àánà ń bá a lọ bí wọn bá dé bẹẹ náà kálukú ẹ tó báyìí pé baba tiẹ náà máa sọrọ wájú pọ̀ mọ́tí pàkọ́ tí dànkárú ọmọ òun ò ní gbèsè méjìlá yìí yóò máa dànkárú lọ ni. kò tí gan máa máa ṣe àwòsí mi èyí tá n rí ẹni tó bá ti ṣe kí wọn á dànkárú láyé bàbá rẹ máa dànkárú ni ọmọ òun náà máa dànkárú kí ayé ni gbogbo àwọn tó ní mímọ̀ ní ọmọ tó pé ẹyin sáàbà pé jùmọ̀ wíìgì nù gbogbo àwọn tó ti kéwú kó tó bọ́ yúnífọ́ọ̀mù lẹ̀ ní ọmọ pé wọn yẹn sáàbà gbogbo àwọn tó mọ ọlọ́run ní ọmọ pé wọn mọ ọlọ́run ní ọmọ pé gbàdá wà ní wọn ò tóbi tó bá yẹ pé wọn fi wọn wú ẹni níbi ẹlòmíín bẹ tó ti pé wọn sọ ní ti jẹ láwà ní kẹni kẹkẹ máa bọ kẹni kó tó wá ṣáájú bí afọjú ọmọ akpọ náà ní bẹẹ yìí ṣàfọjú tó gba bàbá tá a bá tí wọn ti lọ wọn tá a fọlá wọn bẹrẹ òun yìí ẹ dẹkùn wọn ṣe ayé eré ni gbogbo àwọn táwọn jọ máa kéwú ẹ dẹkùn ẹni ẹ bá ti rí pé eléyìí ń sọsọ kúrò táwọn ẹni ọlọrun ẹ má bàa ni o yóò kó bá yín yóò kó bá yín ẹni ẹ bá ti rí tí yẹyẹ ìdílé àwọn ẹni ọlọrun ẹdàpọ̀ ẹ má sùn mọ kọ́dà mi bá jọ rẹ yín ẹdàpọ̀ ẹ jìnnà sí ẹ má wà tìbọ̀ tán ẹ gbogbo nǹkan bá lò ó bọ̀ wùrù ẹ má wà tìbọ̀ tán wẹ́lo nígbà bá ti rí bá a fà
sí. Bolo ta bi olo tan. Afa do yo ojo no nonsense won ni a. E de ni wa li ni e da do na ojo pa afa won ri wa si. Won gbe awon afa won oko ni. Won to subu. Nbe la wa na jalo si wa si. E o le wole nkan kan afa ori gaga si. O ri opa na si pe duwe ba won. Baba kana mi ya bismillah ina la marka si wi bismillah ina rabbi ya wi ayato awon to dada le ron ti pale won ma awon to iseku na wole e ja ma bara wa lo ba tin bara wa lo omo ya kana gbogbo wa ko safa me ni meta na ni gbogbo n to le ke laye o gboro baba lagege wole bo ba gboro baba lagege wole gbogbo n to le ma o gboro laje gba wole awon mejeji wole olorun ta jini mumininu olorun awon sumura wala kana indi alibu qalibi yuhibuhu wa alibu lisani ma wa fetu la usukira afabi ibase ke mo legberun wa o ibase ke mo legberun kan afula apale afami ni mo se bi kuti tori na yomo jo wa gbe afari afa ama kondoronu meta nani meteta olohun si seun olohun fi disse si lorin gbogbo ti ma kon doro kan ni gbogbo kekewu to ba pare ru ani e joko afa afa yin la wa gbogbo ti ma kon doro kan ni gbogbo ke ni amile goni ni baba wa yi ga mi kan ni nkan e joko ilorin be soro o di bi kan to ti ke agbaji ni apo wa ni ejo o pa ejo mi o kewun lo ni afa ti mi en kini ni do bi afa re pa afa to ko moro tike bi mo ti ko wo la wa ni agbaji ni awon won ni kewu ati waka mo le to ba ni ko ma ye yin o se gba o se we ko ni jere o ti bi kan to ti ke agbaji ni apo wa ni ejo o pa ejo mi o kewun lo ni afa ti mi en kini ni do bi afa re pa afa to ko moro tike bi mo ti ko wo la wa ni agbaji ni awon won ni kewu ati waka albarika la wanna lo yi albarika la na o le ba kewu ko mi kewu ama bi mo ti telaye o ti tebe bi mo ti so laye o ti debe ati son waju oba ati son waju joyi ilo tu so a son waju awon eni olorun be ni gbogbo aye arubarika ni mo ti soro wallahi eh jama te ba jo ma keun e ma ja ganra wa e ma ja ke tara wa e ma ja batara wa e ma ja soro te e ma ja son ti oda sa won afa gbogbo afa ta ba re ja gba won gbo huwa alladhi yuhyi wa yumitu fa idha qada amran fa innama yaqulu la kun fa yakunu ashi amin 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 amin.